Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ṣe àmì àlejò lábẹ́rùn adágún odò Bethesda gbà tó fi dìde gbé àkété ẹ̀ yes or no. John chapter 5. Àlejò ayọ̀ tó gbọ́dọ̀ gbà tó fi ní jáde lọ́dún yìí lọ́wọ́ òfò. Àlejò ayọ̀ tó gbọ́dọ̀ gbà ìrètí January, February, March, April, May, June, July, August, September, October, November tó kọ̀ fún ẹ láti ní láàrin ọjọ́ díẹ̀ tó kù kí òrùn ọdún yìí kó wọ̀ yìí tó fi máa ní ire bẹ́ẹ̀. Mo kéde ẹ̀ kí òrùn ọjọ́ òní tó wọ̀ ní àlejò ayọ̀ bẹ́ẹ̀ máa dé báyìí lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé ọba kejì orí ìkeje ẹsẹ̀ ìkíni rẹ̀ 2 Kings chapter 7 verse 1. Nígbà náà ni Elisha wípé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ní ìwòye ọ̀làlẹ́ ọ̀tá òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria. Kábíyèsí Ọlọ́run. Tó bá ti jẹ́ pé Olúwa ló wí láti ẹnu ọkùnrin, obìnrin, ọmọdé àbí àgbà pé ò ní ṣẹ, irọ́ ni ó máa padà ṣẹ o. Ìyàn tí wọ́n ń là kọjá, Olúwa sọ̀rọ̀ lẹ́nu Elisha kó máa di ọ̀pọ̀. Ó dá kíláàsì o. Ṣé ẹ gbàgbé ohun Olúwa láti pàṣẹ mi, he that sent me, Ọlọ́run mọ́ sọ fún mi ló fọ́n sí mi nínú pé 2021 yìí àbí ọ̀run tó sí la wà, ọdún ìdáhùn àdúrà ni. Ìkẹta, níbi tí wọ́n ti kọ̀ wá sílẹ̀ a máa dètè ọgbà. Ìkẹrin, positive turnaround. Gbogbo ẹni tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ àti àdúrà tí Ọlọ́run mọ́ sọ fún mi fi rán mi là ní testimony. Yes, inú ẹsẹ̀ Bíbélì yìí ni he that sent me, Ọlọ́run má sọ fún mọ́ adákẹ́ má fọ̀hún lọ́jọ́ tí ọmọ ìjìyà ògbémọ́ rẹ̀ sọ́dí àjẹ́. Inú ẹsẹ̀ Bíbélì yìí ló ti fi Masokumo Word and Prayer Message yìí rán mi sẹ́yìn tó ní àǹfààní láti wá sí class, láti wọ kíláàsì wá. Ẹ̀yin tẹ́ ò sá, tẹ́ ò gbọ́dé, tẹ́ ò yẹsẹ̀ gẹ̀rẹ̀ kúrò ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Eléyìí tí àkórí ẹ̀ jẹ́ somebody among the multitude, èèyàn láàrin èrò. Series 7 wà ní eléyìí. Case study wa níbí ó ní prophet Micaiah, wòlíì Micaiah ọmọ Imla. A máa kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ nínú ìwé ọba kìíní orí ìkejìléníogún ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹsàn rẹ̀. 1 Kings chapter 22 verse 7 to verse 9. Jehoṣafati sì wípé kò sí wòlíì Olúwa kan níhìn pẹ̀lú tí àwa ìbá béèrè lọ́wọ́ rẹ̀. Ọba Israẹli sì wí fún Jehoṣafati pé ọkùnrin kan Micaiah ọmọ Imla ń bẹ síbẹ̀ lọ́dọ̀ ẹni tí àwa ìbá béèrè lọ́wọ́ Olúwa, ṣùgbọ́n èmi kórìíra rẹ̀ nítorí tí kì í sọ àṣẹ́lẹ̀ rere sí mi bí kò ṣe ibi. Jehoṣafati sì wípé kí ọba má sọ bẹ́ẹ̀. Ọba Israẹli sì pè ìwẹ̀fà kan, ó sì wípé mú kí Micaiah ọmọ Imla kí ó yára wá. Kábíyèsí Ọlọ́run. Case study wa níbí 1 Kings 22 verse 7 to 9. Kí ló ń tó kàn ní series 7 tí a tún láti mọ̀ gẹ́gẹ́ bẹ́ni tí a ò kọ́ tí kọ́ni ṣe kọ́ mi pé èèyàn láyé máa ń fẹ́ gbọ́ láti ẹnu ẹ̀, èèyàn ni ayé máa ń fẹ́ gbóhùn ẹ̀, èèyàn ni ayé máa ń retí pé kó sọ̀rọ̀. Kábíyèsí Ọlọ́run. Ìwé Aláwọ̀ yìí sọ pé ẹni ó mọyì obì ló ń já ewé sí, ẹni ó mọyì arúgbó ló máa kówó lé, ló máa rà ní ọ̀wọ́n. Ọba Israẹli tí ṣe Áhábù ó mọ iyì pé ènìyàn méjì sàn ju ẹnìkan lọ. Ó invite ọba Juda Jehoṣafati láti support join òun láti lọ́jọ́ jagun Ramoti Gileadi. Ọba Juda Jehoṣafati ó gbà. Àmọ́ nínú case study yìí gẹ́gẹ́ bí ẹni tí a ò kọ́ tí kọ́ni ṣe sí mi níyè sí, Jehoṣafati náà mọ iyì ohun Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run, prophecy ló jẹ́ kí ó sọ pé ká tó lọ sí ogun yìí kí a lè mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀. Yá gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, àwọn wòlíì yá gbóhùn Olúwa kí a lè mọ bí ìrìn àjò ogun tí wọ́n fẹ́ lọ bó ṣe máa rí o. From the case study, personal research, mo rí pé Áhábù kó 400 prophet, irinwó wòlíì, ó kó wọn jọ. Wọ́n sọ tẹ́lẹ̀ pé Áhábù ọba Israẹli máa lọ sí ogun, kò sí wàhálà, bó bá lọ wà dé kódé là ń tàkòtò. Kábíyèsí Ọlọ́run. Now English teacher mi sọ pé every question mark is a call for inquiries. Tá bá ti rí àmì ìbéèrè ntí bẹ̀yẹn ń pàkíyèsí wá sí ni pé ká dúró ká ṣe ìwádìí. Lẹ́yìn tí 400 prophet sọ̀rọ̀, kí ló tún dé tí Jehoṣafati tó fi insist, tó fi sọ pé tí a lè rí wòlíì Ọlọ́run kan. Verse 7 nìyẹn 1 Kings 22 pé tí àwa ìbá bi léèrè kí ló dé tó jẹ́ pé Jehoṣafati tó sì fi ń fẹ́ pé wòlíì Ọlọ́run kan ṣé à lè rí ni tí àwọn 400 yẹn tí wọ́n sọ̀rọ̀ orúkọ Olúwa ni. Kábíyèsí Ọlọ́run. Research tí mo ṣe fi hàn pé ó yé Jehoṣafati pé àwọn 400 prophet yẹn èrò ni àwọn
bó lẹ́ pé ní orúkọ Olúwa ni wọ́n ti sọ̀rọ̀ fún ọba Áhábù. Kí ni wọ́n sọ fún Áhábù? Ẹ̀tàn, èké, fálásì, rọlẹ́pa, ohun àjẹlẹ́wà, kábíyèsí Ọlọ́run. Ó yé Jèhóṣáfátì pé èèyàn tí ayé máa ń fẹ́ gbọ́ láti ẹnu ẹ̀ pé kó sọ̀rọ̀, wọ́n fẹ́ gbóhùn ẹ̀ by all means, ó ní Mìkáyà ọmọ Imla. English is sọ pé the shortest route to becoming nothing on earth is to seek to please everybody. Ọ̀nà tó yá jùlọ láyé láti má jẹ́ nǹkan, láti má jẹ́ èèyàn láyé ni pé kó o máa gbìyànjú láti fẹ́ tẹ́ gbogbo ayé, gbogbo èèyàn lọ́rùn. Kábíyèsí Ọlọ́run. Mìkáyà ọmọ Imla tó jẹ́ èèyàn níbí, mo kíyèsí tó pọ̀ láti ara ẹ̀. Ó kọ̀ láti ṣe bí àwọn èrò, bí àwọn 400 prophets tí wọ́n ti sọ Áhábù pé máa lọ sí ogun, no problem. Ìkejì, Sẹ̀díkáyà ọ̀jẹ̀gẹ́ tó ti fi lọ Mìkáyà pé má jẹ́ kí tiẹ̀ yàtọ̀, bí àwọn ayé ṣe bí táwọn ayé kọjú sí, tí àwọn èrò kọjú sí, ibẹ̀ ni kí wọn náà kọjú sí o. Mìkáyà kọ̀ láti gbọ̀jẹ̀gẹ́ Sẹ̀díkáyà. Ó sọ òtítọ́ fún ọba Áhábù, inú bí ọba, ó pàṣẹ ẹ fi eléyìí sínú túbú, ẹ fi oúnjẹ ìpọ́njú àti omi ìpọ́njú ẹ fi bọ. Kábíyèsí Ọlọ́run. At the end of the day, Áhábù bá ogun lọ, Mìkáyà wà láàyè, ó padà jáde kúrò nínú túbú pẹ̀lú ìyà tí ẹ yẹ. Àwọn èrò 400 prophet yé ojú padà tí àwọn tí wọn o. Yes, kí n tó lọ parí mẹ́sẹ̀gì yìí, ìwé Aláwọ̀ ló sọ pé ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá. President Muhammadu Buhari, ààrẹ ò tí yẹ sọ̀rọ̀, tó yẹ kó dákẹ́, ṣé kò yẹ kí president sọ̀rọ̀ láwọn ìṣẹ̀lẹ̀ kan tá a ti là kọjá Nàìjíríà yìí tó dájú ní àgbáńlá ayé yìí. À ń retí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà pé kò yẹ kí president má sọ̀rọ̀ sí yes or no, ṣe rántí láì máa tọ́ka sí torí àkókò tó wá wájú mi. Kí ló dé tí à ń retí pé ó yẹ ká rẹ̀ sọ̀rọ̀, ó yẹ ká gbọ́ lẹ́nu ẹ̀ kó sọ̀rọ̀, ìgbà tó tún sọ̀rọ̀ ayé sọ pé bàbá ti sọ̀rọ̀ sókè o. Ìyẹn ìkan. Ìkejì, àpẹẹrẹ mo fi ṣe o. Ọba aláyé kan ńlẹ̀ Yorùbá tí olórí fún ìsọ pé òun ò fẹ́ bá mọ́, òun kọ bálẹ̀, òun kò lé prince yẹn, ọmọ kan lòun máa wojú ẹ̀. Kábíyèsí Ọlọ́run. Gbogbo èèyàn ló retí pé ó yẹ kí ọba sọ̀rọ̀, kí wọ́n gbọ́ lẹ́nu ọba pé ṣé o kọ̀, kí ló dé, kìnìkan kí ló dé, why tí àwọn ènìyàn fẹ́ láti gbọ́. Ìdí abá àti ìdí Port Harcourt ni pé àwọn eléyìí ti di èèyàn, wọn kì í ṣèrò. Tó bá jẹ́ pé èèyàn ni ìwọ èmi, àwọn èèyàn fẹ́ gbọ́ láti ẹnu ẹ lọ́dọ̀ ẹ pé kó sọ̀rọ̀. Kábíyèsí Ọlọ́run. Jẹ́ n parí mẹ́sẹ̀jì báyìí o. English ṣàbí sọ pé nothing is beautiful as that done in its style. Kò sí tó dáa jùlọ bí n tí a ṣe ní àsìkò ẹ̀. Ẹ̀yin tó wà ní kíláàsì yìí, àwọn tí ò sí kíláàsì, you and I, let me say every one of us or everybody ní à ń wọ̀nà báyìí fún divine prophecy about year 2022. Yes or no? Why? Kí ló dé? A mọ̀ pé when God speak it is done. Pé tó bá yẹ kó Olúwa ló wí, ó ti ṣe nìyẹn o. Kí a lè ní tó máa guide wa, ká lè ní tó máa tọ́ wa, tó máa lead wa, then for us to foreknown about what God will do for every one of us in the year to come, year 2022, la ṣe ń wọ̀nà láti gbọ́. Tá a bá wá fẹ́ gbọ́, ṣọ́nà ọmọ wa sọ̀kalẹ̀ fúnra rẹ̀. No, a máa fẹ́ gbọ́ ohun tí Olúwa wí láti ẹnu èèyàn láàrin àwọn clergies. Àbọ̀rọ̀ ó tó fún ọlọ́gbọ́n ènìyàn, ẹni lọ́gbọ́n ló kì í sọ̀pọ̀rọ̀. Kábíyèsí Ọlọ́run. Gbólóhùn kan ní ọ̀rọ̀ wọn. Yéè, ẹ kó ojú náà fún series 8. Ẹnìkan ní prophecy about 2022. Èèyàn ní a máa wọ́n káàkiri báyìí láti tẹ́tí sọ́dọ̀ pé Olúwa sọ fún mi pé yáfi lébẹ̀ kí n lọ gbàdúrà nítorí àkókò tí mò ń wó lókè yìí o. Táàyè bá wà ẹ ṣe àmì. Tẹ́ḿpìlì kan náà tí ọ̀rọ̀ Olúwa ti ṣọ̀wọ́n, tí ìfihàn kò ti pọ̀ fún wòlíì Élì ni Samuel ti gbóhùn Ọlọ́run. Yes or no? Capital yes ni o. Mo kéde ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹni tó ráyè sàmì ò ní ráhùn. Ìtọ́ni Ọlọ́run, ìyàn ohun Ọlọ́run, ìyẹn ò ní jà ẹ́. Ọ̀dá prophecy Ọlọ́run lórúkọ Jésù kò ní dá ẹ́. Àmín. Bí Ọlọ́run bá gbòkú fún yín nípa mẹ́sẹ̀gì yìí, ẹ jẹ́ blesser fún èmi náà. Ẹ lọ sí Masokomo TV lórí YouTube, ẹ subscribe. Mẹ́sẹ̀gì wa kún bẹ̀. God bless you sir, God bless you. Ẹ̀yin ẹ̀kan ẹ jẹ́ blesser fún ẹlòmíràn. Ẹ share mẹ́sẹ̀gì yìí, ṣe Apostle 6:4. Ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà ò lè ṣe tèmi tiyín tiwọn tiwa tá everybody ti inú ẹ̀ ní àwà. I regret you. Cameraman ní àárọ̀ yìí, Bólúwa ti fẹ́. Amen. Ọlọ́run tọ́lá, my son, God bless you. Amen. Obìnrin mi Evangelist Dr. Margaret Olúwarẹ̀mílẹ́kùn Ọlọ́run tọ́lá, àwọn náà níṣẹ́ tó ń ṣe. Nígbà míì distraction àyíká, àwọn náà máa handle ẹ̀. Má pariwo, wọ́n rí kọ́ lọ́wọ́. God bless you ma. Amen. BA Ọlọ́run tọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokomo, látòrí òkè Masokomo tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjó ní Nàìjíríà ní base mi wà. Tẹlifóònù nọ́mbà mi, ká sọ̀rọ̀ kájọ gbàdúrà àtàwọn nǹkan mi. Àbò fẹ́ kẹ́kọ̀ọ́
ní ilé ẹ̀kọ́ bíbélì tiwa tẹlifóònù nọ́mbà yẹn access nìyẹn o 0805 605 5062 tàbí 0803 274 6913. mi ò gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ kí ọdún dùn fún mi fún fámìlì mi tí èmi náà fi láǹfààní láti fi ọwọ́ kan àwọn ènìyàn kan bí ọmọdé bá dúpẹ́ orí àná àárí omi gbà. I'm still expecting more. bẹ́ẹ̀ ẹni tí ó pèsè fún wa nípa ti ẹ̀mí Gálátíà 6 bí àwa náà bá pèsè fún nípa tara kì í ṣe ẹ̀ṣẹ̀ yes or no capital yes. ọdún ṣe kú o bùkátà ṣe pọ̀ o. Bless you sir, bless you ma. Jésù Ọlọ́run má sọkún mọ́, ààyè ló wà.